Hello everybody, welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. Aunty Kemi. Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ sọ pé ẹ ti retire ni Aunty Kemi? Kí ló tún ṣẹlẹ̀ dẹ́ tó padà wá báyìí? Every time the same story. Ìgbà téèyàn kì í ṣe Lizzy. Ṣé bẹ́yìn tí ẹ kàwé? Ṣé bí ọmọ iṣẹ́ ọmọ tàpádà dìde àmọ́ bàbá yín gómìnà ni bàbá yín Aunty Kemi? Kí ni Ìyábọ̀ tún ṣe báyìí? Lánàá ẹ sì sọ̀rọ̀ Priscilla. Priscilla kí yẹ ṣé kò mọ̀ pé kò yẹ kó ṣe wedding tó tó yẹn ni? Ṣé kò mọ̀ pé wọ́n máa jí nǹkan ni? Ṣé kò mọ̀ pé ẹ tún sọ pé Wùmí ìyẹn ìyàwó Mohbad òun ló tún jí bracelet yẹn? Aunty Kemi, without a proof. Tó bá yá sẹ̀ sọ pé wọ́n rán yín lọ sẹ́wọ̀n. How can you be making such accusation without a proof? Lórí bracelet Priscilla tó sọnù, Aunty Kemi sọ pé àwọn ọmọ ṣe tún wà nù ilé, ṣé wà nù ibẹ̀ yẹn ni? Aunty Kemi ó yá ẹ lọ sí kóòtù ń sì kẹ́ lọ proof pé Wùmí ìyàwó Mohbad ló jí bracelet yẹn. Ẹ máa tún sọ pé ẹ̀rí nǹkan pé wọ́n tún rán yín lọ sẹ́wọ̀n ọba tí yín jẹ́. Aunty Kemi àgbà, are you not 60 plus? You call yourself investigative journalist. One thing we want from you, Aunty Kemi, one thing la fẹ́ from you. Give us proof every time you make an accusation. But they did not teach you the foundation. Àwa ò tún law school tó yín o. Torí ẹ sọ pé ẹni master ẹni mistress pẹ̀lú ẹ o. Àwa ò ní law school tó yín o. If you know that, okay, this is how you feel, this is what is happening, you should be able to back it up. If you look at VDM today, in VDM, táwọn èèyàn fi rí as somebody that is sane, that is not insane, is because he used to back everything up with evidence. Aunty Kemi, you always lack evidence in your critical investigative journalist. Journalist for 30 years, retired, unretired, expired, unexpired. You are always coming with serious accusation without any proof. Any Wùmí Adébánjọ, ìyàwó Mohbad, ló jí bracelets in Priscilla. Hey, somebody's mama go find me one day. You be person mama o. Your daddy said, ìgbà tó yẹ kẹ́ ẹ lọ sí kíní káwọn gómìnà fún yín ní kíní bàbá yín sọ pé kọ́ máa fún yín. Because you will go there, ẹ máa lọ bá bẹ̀jẹ́ ni. Your father that is working against you, tí ò jẹ́ kó fún yín political appointment, ó mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa lọ parọ́ máwọn ọmọ ọlọ́mọ tẹ́ máa kẹ́gbẹ́ báwọn ọmọ ọlọ́mọ without any proof and kíní. You always talk, and tell me, we want to believe you. If you can prove just one simple thing that you said, if you can prove it, one single thing, just prove it to us. That is it. But no proof, no leave, no transfer. Nothing. And you want us to believe. Okay, that's that for that. Èèyàn tó bá wù yín kẹ́ mú. Èèyàn pọ̀ ń bẹ, kì í ṣe Wùmí ló wà ń bẹ. But torí pé ẹ ti ní personal vendetta fún Wùmí. Torí ẹ lè sọ pé Wùmí ló jí bracelet yẹn. Aunty Kemi, this is not even an investigative something. It's just common sense. Ẹ wo bí common sense bó ṣe defile gbogbo education tẹ́ ẹ ní. Give us an evidence. Èèyàn gan tó sọ pé wọ́n jí nǹkan kò sọ pé èèyàn báyìí ló jí. Ẹ̀yin tẹ́ ẹ̀ sí inú bẹ̀, tẹ́ ẹ̀ rí anything, and you are giving us assumption. Tẹ́ ẹ̀ dẹ̀ tún kàwé, Aunty Kemi, ládùúrò owó tó ń run lẹ́yìn lórí. Ẹ lè pé oyún lẹ́gbẹ́ padà bọ̀ náà dò. But ládùúrò owó yẹn tẹ́ tún jọ ọmọ gọ́vnà. Silver spoon náà fi bí yín o. Igi pákó náà fi bẹ́ àwa. Ẹ wo bí common sense bó ṣe defile gbogbo education tẹ́ ẹ ní. You got admission straight to Harvard kọ́ ni. Aunty Kemi, bẹ́ẹ̀ ṣe ní IQ tó high gan. You should be one of the most skinny on this social media, but I don't know, for some reason, ṣe ló dàbẹ̀ ni pé ẹ sórí ìwé kodò, ẹ wá ń ka ìwé from front to back to front ni. Bí pé ẹ kàwé yẹn kò yé yín. Imagine I'm using common sense. Ìwé mélòó ni jẹ́ Rómìká? To defy all these things that you're saying. Aunty Kemi. Okay. Ìyẹn. Ẹ jẹ́ àgbéyẹn sẹ́gbẹ̀.
Number 2, Aunty Kemi, ẹ sọ pé 50 million lẹ́ni sínú àkáǹtì yín, that is about $100,000 kó tó di pé ọ̀rọ̀ ìbíyọmí ṣẹlẹ̀ tẹ́ fi lọ ṣẹ̀wọ̀n 8 years àbí how many years lẹ lò mí ti ẹ fẹ́ mọ̀ ẹ ṣáà ṣẹ̀wọ̀n. Aunty Kemi, how is that Ìyábọ̀ Òjó's fault? Nǹkan tó bá wù kẹ́ ẹ ní. Number 2 náà ẹ yá tún lo common sense. Ìgbà tẹ́ ẹ lọ ṣẹ̀wọ̀n ṣé èèyàn kan lọ withdraw 50 million tó wà ní àkáǹtì yín? Ṣé bí tẹ́ bá lọ ṣẹ̀wọ̀n owó yín máa wà ńbẹ̀ tó bá yẹ pé is acquire legally, your money will be inside the bank. Tó bá travel kó fowó sínú báǹkì tó bá débẹ̀ wá báǹkì. Wọ́n ní ẹ lọ ṣẹ̀wọ̀n 50 million wà ní bank. Ṣé ẹ kú ní ìgbà tí ń ṣe pé ẹ kú? Táwọn sọ pé wọ́n pass owó sí next of kin yín. You did not buy now. So what will happen to your money? Nothing. Is your money acquired legally? And okay, let's talk about kí ló gbé yín dẹ́wọ̀n yẹn náà in the first place. Ṣé bẹ́ẹ̀ lọ borúkọ ìbíyọmí jẹ́ ni? Ẹ parọ́ mọ́ ìbíyọmí. You published a post against a pastor that he was sleeping with Ìyábọ̀ Òjó. Oh yeah, bring evidence. Ṣé rí pé nǹkan tó rán yín lọ sẹ́wọ̀n nígbà yẹn, ó tún sì lè rán yín lọ sẹ́wọ̀n again if people literally want to carry this your matter for head. You publish something that is untrue because any news tó bá gbé without evidence to back it up. Aunty Kemi, you went to journalism school. You school in journalism. Please, any news, this is the foundation of journalism. Any news you carry and you publish without a proof, this is common sense. You don't even need to go to school without verifying something. Ṣebí nǹkan tí mò ń sọ fún just adé tí wọ́n ní ó sọ pé there's no single ambulance in Ogun State. Tó bá ti dé court wọ́n máa kó àwọn ambulance yẹn jáde because you need to verify before you make claims. Mo máa sọ pé gbogbo nǹkan táwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn tẹ́ ẹ̀ sọ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì ń ṣe kì í ṣe gbogbo ẹ̀ náà ṣe. There is ambulance in Ogun State. There are ambulance in Ogun State. Eléyìí tó rí lójú títì doesn't mean ìwọ kọ́ ló ní fídíò tó sọ pé orí ambulance lójú títì yẹn. Ṣé o kò rí fídíò kan tó kan Ògùn tí ó lè jẹ́ pé oríṣiríṣi size ló wà. Ó lè jẹ́ pé ambulance tó rí yẹn wọ́n fi ń kó oògùn ni. Ó lè má jẹ́ pé eléyìí tó fi ń gbé èèyàn tó bá ní accident victim or everything. Tó bá dé court nsìn ìwọ tó claim pé wọ́n kó wọ ambulance jẹ́ wọ́n ra ambulance sí Ogun State. Tó bá kó àwọn ambulance yẹn jáde, how are you going to prove it? Kì í ṣe pé wọ́n ní there is freedom of speech. There is no freedom after speech if you cannot prove it. Aunty Kemi, you should know this. Ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ máa sọ gbogbo kíní fún wa náà. Àwa kọ́ ló yẹ kẹ́ máa sọ fún yín náà. On this Ibiyomi's case, whatever you lose, it has go be that. It is gone. Ẹ máa sọ pé ó ti lọ no. Number 1, you're older than us. You're educated than us. You are more aware than us. You are into me tell mom because mo fẹ́ classify yín sí. But here you go. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ fi opportunity tẹ́ ní kẹ́ ẹ fi ṣe nǹkan tó dá nílé ayé. Let me tell you one thing, Aunty Kemi. And for me to be able to tell you this thing, ó ti late fún yín. If you know you are an elite, Baba yín did not become a governor by being a good man. Bẹ́ẹ̀ ni. Baba yín did not become a governor. Òkè yẹn, iṣẹ́ ibi náà fi ń gun òkè when it comes to political kini. Ọwọ́ ẹ̀ ò lè mọ́ kó sọ pé fẹ́ ṣe politician kò possible ọwọ́ gbogbo wọn ló dọ̀tí. Tọ́wọ́ ẹ̀ bá mọ́ gan tó bá débẹ̀ gan ọwọ́ ẹ̀ máa dọ̀tí. That is how it is. Because ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ sí ń léyàn. Bàbá yín tó sọ pé kẹ́ má lọ jẹ kínní because he knows. Ẹ jẹ́ nǹkan tó jẹ́ pé let me tell you one thing. Ẹ jẹ́ nǹkan tó jẹ́ pé ọkàn yín mọ́. Yàtọ̀ sí pé ẹ lọ ń parọ́ máwọn èèyàn yìí o. Ẹ jẹ́ nǹkan tó jẹ́ pé ọkàn yín mọ́. Tẹ́ bá dókè yẹn ara yín ò ní lè gbà. But you have to be ọ̀dájú for you to be able to work with the elite because àwọn kan fún ara wọn awo ọ̀dájú náà ṣe. Ó gbọ́dọ̀ dájú. Ọ̀dájú nílé ayé. You must not have human feeling. That is the politics of Nigeria. Nǹkan tó ń pè ní corruption nìyẹn. Ẹ báyìí máa kú, kò sí nǹkan tó kàn wá sọ́nà tó bá ti ń rówó kó jẹ. Aunty Kemi, you are a person that you don't have that mind. Ní mind kẹ́ rí nǹkan tí ò dáa kẹ́ má sọ. You must say it. And that is not what they want. They want somebody that will see bad things and keep quiet.
They want somebody that will see bad thing and keep quiet. That is why you can never be up there. Ẹ rò pé lásán ni fídíò mo sọ pé òun ò lè ṣe politics torí ó mọ̀ pé ọjọ́ tóun bá ti bẹ̀rẹ̀ politics ọjọ́ yẹn lòun ti wà compromised. But this is what they want. But you don't have that in you. So you can never be top there. So you can't even make any money. Nǹkan tí bàbá yín rí nìyẹn. Tẹ́ bá dókè ibẹ̀ yẹn máa lọ máa tú àṣírí wọn. That is why he cut you away from there. Ẹ má gbà síṣẹ́ as simple as that. Because awo mẹ́nu mọ́ ni gbogbo wọn jọ dá. Tán bá pààyàn, wọ́n á jọ cover ẹ̀ up ni. Tó bá pààyàn tó wà ní elite, Chief Judge of Nigeria, ọ̀rẹ́ ẹ̀ ni. Lawyer, ọ̀rẹ́ ẹ̀ ni. Commissioner for Police, ọ̀rẹ́ ẹ̀ ni. Kíní kan òkè yẹn ẹjọ́ máa pa ẹjọ́ máa kún. Tó bá jí owó ẹjọ́ máa pín ni. So ẹ̀yin ò lè wọnú ibẹ̀ kẹ́ má lọ tú àṣírí wọn because ẹnu yín máa ń jó. Àwọn mẹ́ni mọ́dẹ̀ náà ń ṣe ń bẹ́yẹn. That is why your father can never let you get to that place because ẹ máa da gbogbo ẹ̀rú ni. O lè dẹ̀ ní gbogbo wọn lókè including your own father. Yes. So don't even talk about you want to be part of the elite. No. Number two, Kate was like, okay, you did not make it out of your family who is into political post or something. Politician and all that. Make it out of that. Journalists, they're too kàwé fún. Ṣèbó yẹ to make it. But what? Why don't you make it again in journalism? It's because you always bring allegations without proof. Aunty Kemi. Priscilla sọ pé wọ́n jí bracelet o. Van Cleef o. Mẹ́ta, that is $18,000. Ẹni Wùmí Adébánjọ, ìyá Liam òun ló jí. Ó yá yẹ fún wa ní evidence. Ló bá di Wùmí wò ẹ́. Ẹ parọ́ mọ́ àǹtí Ìyábọ̀ àti pásítọ̀ Ẹ̀bíyọmí wípé àwọn méjèèjì ń tóra wọn. Wọ́n ní ó yẹ mú evidence wá. Ló bá di Wùmí wò ẹ́. Báwo la yẹ yín ò ṣe ní bàjẹ́? Ó yá kí lẹ wá fẹ́ ṣe tẹ́ fẹ́ ṣe là. Number one, ẹ lè sí lọ́dọ̀ àwọn elite. Ẹ máa lọ síbẹ̀ ẹ máa lọ máa wíwèkúwì ni. Ẹ dẹ̀ gbọ́dọ̀ expose secret wọn torí olè náà ń jà ń bẹ́. Number two, journalism tẹ́túkà. Ẹ tún lè ṣe dáadáa. At the end of the day, Nigerian fail you. Everybody fail you. Everybody conspire against you. And you go let the friend around you go by him. Aunty Kemi, your mouth is your problem. Your mouth is your... Nigeria is a corrupt country whereby everybody lives in that corruption because if you talk to every journey, no matter a lot of people, Tinubu is bad, Tinubu is bad. Tẹ́ bá gbé wọn lẹ́nìí kẹ́ fi wọ́n ṣe president, they will be worse than Tinubu. Tẹ́ bá fi irú èmi ẹlẹ́yà tí mo ṣe president ṣe báwọn yẹn ṣì ń bu national cake ni. Èmi máa gbé gbogbo national cake ẹ̀ tẹ́ni, màá tún gbé Zuma Rock gan, màá gbé White House yín máa ta. The people are bad. So how do you expect the country to be good? Typical Nigerian tó jẹ́ pé wọ́n ṣe bridge ẹ máa fi gbẹ́rẹ́ bẹ́ẹ̀ àwọn iron condemn máa lọ yọ gbogbo irin bridge. So what are you talking about? Àwọn wo ló ń fund àwọn bandits? Ṣé kìí ṣe àwọn Nigerian army náà ni? Ẹ wo àwọn wo ló ń kó bọ̀ fún wọn? Àwọn retired Nigerian army. Àwọn ló ń kó bọ̀ fún wọn náà. So what are you talking about? What are you talking about? Aunty Kemi, you are your own problem. And ká tó sọ pé òkè ẹ tún máa make ẹ̀ látara ọkọ. Ẹ tún jẹ́ ọkàn tó loose, Aunty Kemi. Àti school ẹ ti lọ gbóyún. How many husbands? Any 3 husbands, 3 children, or 3 baby daddies? As ọmọ governor Aunty Kemi, ojú gbà mí tì fún yín. Àwọn kan tá kì í ṣe ọmọ governor gan. Ayé wa ò bàjẹ́ sí gbòòrò bẹ́yẹn. Ṣé rò pé ẹ̀yin máa ní irú opportunity tá wà ní? Àbí àwa máa ní irú opportunity tẹ́yin ní? Mọ̀ bí tá ti máa délé ni. Either legally or illegally. Ẹ tún wá lose. Any small thing. Ẹ like oko ju anything. Ẹ fokó ọ̀nà pákó ni. Tóòtọ́ ọ̀rọ̀ bá délé ẹjẹ́ abára wa sọ Aunty Kemi. At least ó yẹ kéèyàn kan tẹ̀lé gbé yín sílé wọn ò fẹ́ yín rí ẹ̀dẹ̀ máa ń lá òbò fún wọn ni wọ́n á rọ yín lóyún ẹ̀ tún bímọ wọn ní gbà wọn ní fún ọmọ yẹn lówó ẹ̀yin nìkan lẹ̀ ń struggle. Why? What type of life is that? You say your family don't like you, your mother is a witch, your own is a witch. Why would they like you? Did you do something good to them and they don't like you? You're always a problematic child because láti kékeré láti máa mọrú ọmọ téèyàn jẹ́. Kí ló dé tó jẹ́ pé àwọn tó kù sọ́ọ̀sì lẹ́yìn nìkan lẹ́ ń struggle to feed to everything, to do everything lé fún yín. Àwọn tó kù dẹ̀rẹ̀ kò dẹ̀ lé fún wọn. Aunty Kemi, check yourself. I don't have, oh no, it used to pay me because with that type of education tẹ́ni,
You should have been in a better place. Ìgbà tẹ́ ẹ lọ Canada nǹkan, Aunty Kemi, kí ló ṣẹlẹ̀ ń bẹ́? Ṣebẹ́ tún lọ dábẹ̀rù náà ni wọ́n lé yín dànù. Wọ́n sack yín lọ́sàn-án òrukàn. Why didn't you make it in Canada? Why didn't you make it in America? Tábà sọ pé ẹ make it in Nigeria, àwọn family yín èṣù ni wọ́n fẹ́ kẹ́ make it. Gbogbo ìlú tẹ́ ẹ lọ ńkọ́. Kí ló dé tẹ́ tún fail padà bọ̀ nílé? They deported you in one country. Why did you fail again? Ṣé Ìyábọ̀ Òjó tún nìyẹn? Àbí bàbá yín tún nìyẹn? You check yourself now. You are your own problem. Ẹ̀yin ni kòkòrò tó ń jẹ ẹ̀fọ́ ara yín. You are using your hand to destroy yourself. And you're saying that kì í ṣe ìbíyọmí ní case nìkan let it fail. Ẹ fail now ní America. Ẹ fail ní Canada yẹn náà. Ó máa wà ókè Aunty Kemi. Àbí kí ni ní ká sọ? Àwọn kan ní ká sọ tiwa ni òun ká rán yín létí ọ̀rọ̀ yẹn ti lè pọ̀ jù bọ̀ Aunty Kemi please. You have retired. I don't know what you are doing again. 30 years, nobody will understand your work. Media house, you want to be a local media house. Ẹ má jà tán, gbàrọ̀ kan rẹ̀. Ẹ wò tá bá fẹ́ kọ. Ẹni wọ́n dáwó fún fídíò wọn ò dá fún yín because ẹ hùwà àgbàlagbà ni. Tó bá yẹ pé ẹ hùwà àgbàlagbà, àgbà gidi. Aunty Kemi ẹ máa kọ́ media house fún yín. Nigeria, no, you cannot rule Nigeria or make it in Nigeria by being sentimental. Aunty Kemi, your emotion judge a lot of things. Téèyàn wá comment orí page lásán, ẹ máa block. Ṣé mo àdúrà account mi tẹ́tí block? Ẹ máa block ẹ̀ dànù ni. And common sense, lásán àti ẹ̀bù yín o. O bèrè question by Aunty Kemi get offended easily. And you want to make it in this life. And every little things offend you. Ṣé wọn kì í bú àwa ni? Ẹ̀rí káwa máa sunkún every time. Ẹ wo èébú náà water. Kò jẹ́ bó ṣe jẹ́ èmi kàn ní kí n sọ fún yín ni pé just go off, you know. Ẹ ti dalẹ̀ rú dá gbogbo ẹ̀rù. At the end of the day, you didn't bring anything out of it. Just go off. You say you don't like your family. Do you think they like you as well? It is well.